tó ọmọ Yorùbá ẹ kú dédé àsìkò yẹ ká lẹ káàárọ̀ ẹ káàsán according to the time tí mo bá bá yín ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa mo kí yín pé ẹ kú múra lẹ mega rally tó ń bọ̀ lọ́nà tó rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ àmọ́ lónìí ẹ tún wá gbọ́ titun ó tún ti ṣẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ ìgboro wọn ló tún ṣẹ̀ bàbá wa bàbá aládùúrà Ìtàròǹbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Máṣokúnmọ́ bàbá tó ti jù ú lẹ́gbàá wò wípé Ọlọ́run tó ti sọ báyìí pẹ̀lú ìkìlọ̀ ńláńlá àwọn wo ló kì nílọ̀ lórí ọ̀rọ̀ mega rally tó ń bọ̀. Ó ní àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tí ó ṣẹlẹ̀ tí ó máa mì ìlú yìí tìtìtì lákòókò náà àti ṣáájú àti lẹ́yìn ẹ̀ kí wá làwọn nǹkan ọ̀hún kí wá ni bàbá sọ pé yóò ṣẹlẹ̀ gangan. Ẹ farabalẹ̀ máa bá wa bọ̀. Ìkìlọ̀ lọ fún sọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Mákindé àti gbogbo àwọn gómìnà ọmọ Bọ́lá Ahmed Tinubu, Ìyámúà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dámì ẹkùn dágẹrẹ ìgbóra ẹ̀ níjà. Ẹ wò ó pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú sí bàbá wa Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè àti gbogbo ẹ̀yin ajìjàgbara pátápátá tó ń bẹ nílẹ̀ kóòtù òjìrè ẹ̀yin lọ́balọ́ba kò ṣẹ̀yìn yín ọ̀rọ̀ ṣàìgbà yín ẹ̀já gbọ́ bọ́ǹbù ìjì tó máa jà àrá tó máa sán ńlá tó máa jó omi tó máa wá porú gbogbo ẹ̀ bí ó ṣe ṣẹlẹ̀ gangan nígbà wo ni ó ṣẹlẹ̀ nígbà wo ni ó dé gbogbo ẹ̀ lẹ́ẹ̀bá pàdé lórí ètò yìí. Ẹ wá dákun ẹ jọ̀ọ́ ẹ máa bá mi bá ètò yìí lọ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa tẹ̀ sójú ẹ̀ kẹ́ ẹ máa tẹ̀ sí orílẹ̀-èdè Yorùbá ní kíákíá tí mo sì ń fàsìkò yìí pé gbogbo ẹ̀yin yẹn pé ẹ ti rí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí awareness káàkiri àdúgbò yín gbogbo àwọn tí ò tí ì gbọ́ ẹ jẹ́ kí wọ́n máa mọ̀ àwa yìí ti ń jáde àwa náà kálukú ti ń ṣe tiẹ̀ ìwọ náà jẹ́ káwọn èèyàn mọ̀ ń pa ẹ̀ òwò tí ọ̀bá yé o lè pè ká tún ṣàlàyé díẹ̀ sí wọn torí pé lákòókò tí ó wáyé yìí á tún jáde bíi bàbá ìṣúánu ṣé bí wọ́n tẹ̀ ní bíi 50 million ní wá àbí 70 bóyá rọ́lá pa ni bóyá lóòótọ́ ni gbogbo àgbáyé gbọ́dọ̀ mọ̀. Ẹ má jẹ́ ń gbà yín lásìkò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá Máṣokúnmọ́ lẹ́ ń wòye ẹ bá mi pé bàbá ẹ bá bàbá sọ̀rọ̀ ẹ fẹ́ àdúrà bàbá ò fìgbà kan sinmi lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá àti òmìnira fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ wo bí ẹ má jẹ́ ń tẹ̀ yẹn má jẹ́ ń gbà yín lásìkò lọ títí ọ̀yá ẹ jẹ́ ń fohùn sí fídíò yìí nínú ilé kẹgbọ́ ẹ wá gbọ́ ìkéde pàtàkì fún rally tó ń bọ̀ bẹ́ẹ̀ bá ti kó ń bẹ̀ gẹ́rẹ́ ọ̀yá ká lọ bá bàbá Máṣokúnmọ́ òun rèé ẹ fohùn sí nínú ilé. Yorùbá tó bá kọ lálá tó kàn lulu fíran kọ̀nàràn sí ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni yarí tó fà kíkọ́rí pàwọ̀ ní túkànnà lọ́rùn ìran aládé ó di dandan káwa pàápàá tẹ́rù ara wa pa akẹ́hùn sọ̀rọ̀ sókè lálálá wípé a ò ṣe mọ́ nínú ìwọ́de làmìlaka mega rally tó ń bọ̀ dẹ̀dẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá táwọn akọni wa aṣáájú wa tòun tàwọn olórí ogun wa generals wa gbogbo dúró tán wámúwámú láti ṣáájú wọn sì mọ kẹhùn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá di dandan pẹ̀lú àwọn ọ̀kànjọ̀kan àlàkalẹ̀ ètò láti pèsè sílẹ̀ tá ò lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn ṣèké ṣáájú gbogbo tó wà láàrin wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti jọ wá ohun tá à ń fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí ẹ jẹ́ káwa náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí torí tó bá di gbẹgbẹgbẹ má gbé sẹ́kùlé mi ní o. Bákan náà fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun kan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí ẹ lè kàn sí wa látòrí www.yorubanationyouth.org fún àlàyé tàbí ìbéèrè síwájú ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Prophet Ayọ̀délé Ológunlolúwa Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116 tàbí Comrade Omiyo wọ́n jẹ́ Homeland Yorùbá Nation
Nation Youth Leader lórí +234-703-717-3355 Yorùbá Nation no going back. Ìkéde ìdẹ́sẹ̀ tí gbọ́yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá. bàbá ẹ kú dédé àsìkò yìí. ẹ máa kúrò lẹ́ o ẹ kó gbẹ́yẹ èèyàn ọmọ Yorùbá dáadáa. àṣẹ o. àwa rè máa rẹ́yìn ọ̀tá o. àṣẹ ìmọ̀ ẹ̀. tó bàbá lónìí gbogbo rúkèrúdò wọ́n pààyàn lónìí wọ́n pààyàn lọ́la tá à ń gbọ́ káàkiri òun ló ṣe ní ká tún wá sí gbẹgbẹ ká tún wá béèrè pé bàbá bọ́rọ̀ yìí ṣe rí yìí gẹ́gẹ́ bí àgbà ránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ti ránṣẹ́ láti ọjọ́ pípẹ́ wá ẹ dákun kí ẹ tẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ lórí òkè kí ni iṣẹ́ wo ni Ọlọ́run ti ẹ̀ tún rán sí wa lórí gbogbo iṣẹ́ tó gba òkè rán sí wa bẹ́ẹ̀ ń jẹ́ fún wa rẹ́gí báyìí iná ló ń ṣe ìdí rèé tá a fi ní ká tún wá lónìí. o ṣé olóòtú bàbá wà á máa mọ̀ ọ́ ṣe o. àṣẹ o. ó ní ṣe bàjẹ́ o. àṣẹ wà. èsì gbà yẹn bá mi Ọlọ́run kò ń bá mi sọ̀rọ̀ òmìnira Yorùbá kẹ́ mo wí nígbà kan ní títí Yorùbá máa fi gbòmìnira ní orílẹ̀-èdè kò ní tòrò. àrè kílódé. ṣe pé mo ṣe pé àṣẹ ni. Olúwa wí mi rè mò ń wí. bọ́n bá fi ohun fólóhùn ó gbé fohùn fólóhùn ní ọ̀rọ̀ Nàìjíríà. pé o gbè fohùn fólóhùn ni. ó dùn fákọrin wọn máa ń sọ lábúlé wa. wọ́n bá fohùn fólóhùn ààrẹ orílẹ̀-èdè kò lè tura kò lè rọgbọ pé ṣe pé kò lè rọgbọ Ọlọ́run rí bá mo wí yìí mo tún rí lẹ́nìí ẹ̀yin ọmọ Yorùbá àtàtà wọ́n máa ń dáhùn. ẹ kú àlejò ẹ kú oríire o Ọlọ́run wọn kú oríire wọn ń retí lè pé kàn mọ ọjọ́ àṣírí a máa ṣe rálì o àṣírí yẹn lọ́wọ́ wọn o. ọ̀nà àbájọ ni wọ́n fẹ́ mọ̀. wọ́n fẹ́ mọ̀nà àbáyọ kán ba lè tibẹ̀ pa. kéde ṣeé ṣe báwo. kò ṣeé ṣe. òré eku ìgbọ́n gọ̀ ó ti kọ́ ìgbọ́n lọ́gbọ́n o. bá àyà bá gbọ́n ògùgbé náà gbọ́dọ̀ gbọ́n o. òjijì rò máa bá wọn ṣe àwọn ọlọ́tẹ̀. ìmọ̀mọ́ wí tèmi o ṣáàrí inú ìjọba yìí. Ọlọ́run sọ mí gbangba fẹ́mi bàbá má sọkún mọ́ o. tó kí ló wí. mo dẹ̀ ní ẹ̀rí ẹ̀ núwèé Dáníẹ́lì. ìwé Dáníẹ́lì. bá a wá o. ìwé mímọ́ àwọn Kìrìsìtẹ́nì. ìwé mímọ́ àwọn onígbàgbọ́. tọ̀. ìbá ṣe pé ìtànràn kọ èèkàn mi o. àkọ́káyé. àwọn bá pé àròrísọ wà èsì kàn mí o. kọ̀ọ̀kan wá. Ọlọ́run wí mi nínú Dáníẹ́lì orí kejì ẹsẹ̀ 44. inú ìjọba rádaràda ní ìjọba tuntun kan máa dìde yẹnu bóde ọ̀run kò ní lè borí ẹ̀. ẹ̀yin ọmọ Yorùbá dáadáa ẹ fọkànbalẹ̀ bàbá ọ̀jọ̀gbọ́n Bánjí iṣẹ́ yín kò ní lọ láìsí bó bá yọrí. bàbá ẹ jẹ́ ká fún ọ káyé ọgbọ́ ó ní ọjọ́ wọn ni ní ọjọ́ àwọn ọba wọ̀nyí ní Ọlọ́run ọ̀run yóò gbé ìjọba kan kalẹ̀ báwa èyí tí a kì yóò lè parun títí láyé. a ò ní pàjọba Yorùbá run láyé sábàdà. ọmọ àtẹ̀síwájú bá mi. ẹ̀kọ́ wí. ó ní a kì yóò sì fi ìjọba náà lé orílẹ̀-èdè mìíràn lọ́wọ́ láyé. yóò sì fọ́ àwọn rádaràda túútú. a fọ́ wọn yanyan ṣò máa fọ́ wọn pẹ́tẹ́pẹ́tẹ́. yóò sì pa gbogbo àwọn ìjọba nìrun. ṣùgbọ́n òun ó dúró títí láyé. ṣé mi rè kọ́ o. sí ń bẹ̀ tí wọ́n kọ́ bá mi. bàbá mi kò sì níbẹ̀ yẹn gbà kọ́ o. bẹ́ẹ̀ni.
Hmm. àkókò yóò mọ ẹ lọ tú kàkẹ́ bá délé Hmm. Hmm. wọn lọ́n kò bá rán mi mẹ́ni sọ o láéláyé. Hmm. ó dìgbà yan orí ìjọba bá pé tí wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. ẹ mọ̀ pé Jésù ọ̀rọ̀ àkọ́kọ́ sọ lórí ìjà àgbélébùú Hmm. bí bàbá dáríjì wọn Hmm. torí wọn ò mọ ohun tó wọ́n ń mọ ṣe tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni. ẹni kò bá mọ ohun kó yòó ṣe káàdẹ máa pè aláìmọ̀kan náà ni é ọlọ́dẹ orí èèṣọ ọlọ́dẹ orí ni. ọlọ́dẹ orí wà tọ́ ọ̀sìn. òsínmi Ọlọ́run kò ní jẹ́ káwá sínmi àṣẹ bá bàbá. ìjọba Nàìjíríà ọmọ wọn ṣe mọ Hmm. ẹrù ti dé bá wọn ó ti yíwọ́. ó ti yí wọ mú sọlẹ́jọ́ sí ààrẹ Ọmọyẹni tí rìn òhò wọjà aṣọ ọ̀pọ̀mọ yẹn ni mọ́. aṣọ ọ̀bọ̀mọyẹni mọ́ wọ́n parí. mẹ́ni fi kún Hmm. báyà mẹ́ni mú kúrò níbẹ̀ bẹ́ẹ̀ ni. mẹ́rẹ̀ nítorí owó sọ̀rọ̀ o Ọlọ́run kò bá rán mi ọdún mẹ́wàá rẹ mo gbé nú ya mi Mhm. sọpọ̀ gẹ́lẹ́ ṣe lè sí ń bọ́ mi Hmm. lè sí ń bọ́ mi Hmm. ìmọ̀ máa pààrọ̀ Hmm. mẹ́rẹ̀ ní máa kú mẹ́rẹ̀ ní máa ṣìwèrè olúkálùkù bá fúrúgbìn ló máa ká Mhm. ẹni bá ká kúkú tó bá gbìn kíkú á kú kẹ̀ Mhm. ìbá gbìn yíyé ààyè bẹ́ẹ̀ ni. ẹ̀sìn kò lè dà wá rú o Hmm. wọ́n ti gbin àwọn ọba kan máa bọ́ bàjà Mhm. wọ́n máa tó rẹ̀ wọ́n yóò tó rẹ̀ wọ́n. wọ́n máa tó rẹ̀ wọ́n tọ́. àwọn báyìí wọ́n bá ń bú kàn bá lọ́gbọ́n lórí kó bá pọ̀ Ọlọ́run ló fún wọn síbẹ̀ òun lẹ̀ ló fún wọn síbẹ̀ wọ́n ò ní dẹ́ni ń bú wọn lóhùn tó ọ̀rọ̀ rí. wọ́n bá ń dáhùn lóhùn sọ ń fún wọn lágbára kẹ̀ Hmm. Dúpẹ́ Onítìrí dà Hmm. Báńkọ́lé dà Mhm. Ọbásanjọ́ ń kọ́. ẹ má dá wọn lóhùn ọ̀hún ìjàre nínú ìjọba rádaràda yìí ń re ìjọba tuntun máa dìde wìyà Hmm. ẹnubodè ayé àtọ̀run kò ní borí rẹ̀ Hmm. olúwàrí wíbà mi tọ́. ègbé dẹ̀ ni Ọlọ́run kò rán kó ń jíṣẹ́ Hmm. tó rọ́lọ́run rán un. ó kọ́kọ́ Ọlọ́run rán o ẹnu Ọlọ́run máa ìgbà yá wọn wòlíì kan dìde gbà Bọ́lá Tinubu máa wọlé wọn ní kó wọn kò ní wọlé Hmm. wọn kò ní wọlé Hmm. ìkan pé kó bá wọlé ìnira wà Mhm. ńgbà ọyá ra ọkàn bá kọ wọn ńgbà Bọ́lá Tinubu wọlé wọn bá kó wọn jọ sórí ẹ̀rọ yìí Hmm. báwọn yìí kò ríran ṣé wọn ríran lẹ́sìn àbí ṣé ìran tí wọ́n rí ń jọ́ sí wọ́n sọ ń jọ́ síta ẹni wọn ò ríran. ṣé kò dẹ̀ rí ṣé wọn ríran ọbọ. Hmm. àwọn forí wọn fa wọn ó fàyà wọn kún fún wọn ó forí wọn fa wọn ó fàyà wọn fa. ìgbẹ́ tí wọ́n yà tán fi ń borílẹ̀-èdè yìí jẹ́ wọn ó forí wọn fo wọn ó fàyà wọn fa. Hmm. ẹ má tó gbọ́ Hmm. ṣẹ́ẹ́rì mò ń sọ Hmm. ẹ̀yin ìjọba Èkó Hmm. ẹ̀yin lọ́balọ́ba Èkó Hmm. ẹ̀yin lólóyè Èkó Èkó akéde. ẹ̀yin gómìnà Èkó Hmm. eré ìje election yẹn ń ṣàyè ìṣiṣẹ́ o Hmm. kẹ́ ẹ̀ bá padà wálé Hmm. ẹ ti fa gbogbo lọ́yàn ẹ ti fa wèrè lọ́yàn o Hmm. Yorùbá kò rí lérà lẹ́kọ̀ọ́ wọn rí lẹ́ra lẹ́kọ̀ọ́ mọ́ o bẹ́ẹ̀ni. kì í ṣe Ìgbò gbọ́n àtàwùsá Hmm. wọn bá ń ralẹ̀ lẹ́kọ̀ọ́ ilé yẹn wọ́n yẹ kán ta nǹkan mẹ́ẹ̀ẹ́dógún Hmm. àpẹ́ ẹgbẹ̀rún pọ́ùn náà máa tà Hmm. èdè ìṣẹ́ ní máa olúkálùkù ló mọ bí ohun tí ń bá lówó o bẹ́ẹ̀ni. Yorùbá lójú ti Yorùbá dìbẹ̀rù Hmm. wọ́n ṣe rẹ̀ ń pẹ́ ẹ̀rẹ́
ẹ̀yin oníbẹ̀rù Ọlọ́run dẹ̀ ń wà gbogbo lẹ́rẹ̀ Èkó ní Ìgbò ti gbàtàn lẹ́kọ̀ọ́ pátápátá. Sanwó-Olú ò dẹ̀ ń wòran o Kó tó débẹ̀ ni wọ́n ti ń gbà á, wọ́n tún wà. Bọ́lá Tinubu ọ̀ṣẹ́ àwọ̀ yín rèé o Àwọn ni. ṣé bẹ́ẹ̀ kò ṣe wà láyé Jákàndé rèé ẹ̀bìrà yín léèrè o kí bàbá jẹ baálẹ̀ kíyàwó rẹ̀ já pé nù àrè Ọmọ Jakinrogun. kọ́mọjà kírógún Àbá pé sìn. àpè náà là tí wọ́n ń ṣe irú ẹ̀ ṣá Èkó ẹ̀rọnú kẹ́ múra o báyà wà ẹ̀ sì dìbò mọ́ ìkàbòrò wa kàbò wà ẹ̀ wọ́n dẹ̀ ń dìbò. Àbájọ tó fi di kábòdì. Àwọn dìbò mọ́ ọ̀rí sọ́pọ̀n gédé tí o kí n ṣe bàbá olóòtú ìkẹ́ ẹ̀ ṣé wọ́n sì rò pọ́n ń dìbò ní Nàìjíríà òrì ẹni máa wọlé wọn ti tó ọmọ gómìnà Èkó ti fi ọmọ ẹ̀ fún gómìnà Kaduna tí Kaduna ti fi ọmọ ẹ̀ fún Dàpọ̀ Abíọ́dún Mákindé yẹn náà gbalẹ̀ wọ́n ṣe ń ṣeré ẹ̀ ṣùgbọ́n nípò rẹ̀ lèèyàn lásán kan máa dìde bọ́ ọba bíbélì ìjọba kò ní fọlá ọba ń ẹyẹ ń mú kégbe pa má gbé kó ṣé mo rágbára ẹ̀jẹ̀ kó sàn lẹ́kọ̀ọ́ kí iná ọmọ rárá ń jó kẹ̀wù kí iná ń jó kẹ̀wù ibẹ̀ ẹ bá kó wà dé òye ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ kó wà ẹ ó ṣàlàyé rẹ̀ bẹ́ẹ̀ dọ̀run o ibi ẹ bá kó wà dé ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ẹ ṣàlàyé ẹ̀rọ bí ẹ̀rù yín á fẹ́ bó. Wọ́n kà bí àjẹ́ tó gbówó fún. báàrọ̀ Ọlọ́run wí mí bàbá Adébóyè àrẹ àánú yìí ń ṣe mí o rédà ká fi iṣẹ́ ìrànṣẹ́ lẹ̀ ká má ṣiṣẹ́ tábìlì o ẹ̀tẹ́ yóò má mú dání ènìyàn dá o ìwé ń fà lẹ́sẹ̀ ẹ padà ẹgbàálẹ̀ Yorùbá o ẹgbàálẹ̀ Yorùbá o mo wí tèmi o olùmẹ́pẹ̀ mi olóòótọ́ o mọ olóòótọ́ kì í lẹ́ni o kì í lẹ́ni o ṣùgbọ́n ẹni ò ní rẹwà títí ká má tẹ ẹni bá ṣọ̀bá ọ̀tá Yorùbá ṣò máa tẹ kẹ́yìn o. tí ó fa abẹ̀bẹ̀ tẹ́lẹ̀. àáfàtà mo wí bí ǹjọ́ ìròyìn yẹn bá máa wáyé ṣọ́ọ̀bá mi máa yàgbẹ́ sára kó máa kú ṣọ́ọ̀bá mi máa gbé nǹkan jẹ. pé èkú yá jẹ. ẹ̀yin gómìnà ẹ padà sílé. mímọ orúkọ yín ń bà máa ń pé orúkọ yín mẹ́kú kàwé. wọ́n pọ̀ mẹ́ Sanwó-Olú lẹ́kọ̀ọ́ Abíọ́dún Dàpọ̀ Abíọ́dún ní Abẹ́òkúta Ògùn Ṣèyí Mákindé lọ́yọ̀ọ́ Adélékè. mójútó àwọn àgùntàn àwọn èèyàn fi iṣẹ́ ẹ̀ mójútó wọ́n ṣẹ̀dẹ̀ ń tà wọ́n wá o. ẹ̀ ń tà wọ́n o. Haúsá àwọn Fúlàní ò lè rìn bìrìbìrì gbalẹ̀ Ìgbò mọ́kẹ́. Wọn bí wọn kú. Bàbá Aláké lẹ́gbàá ọ̀ṣílẹ̀ ṣónáríwo ọba tuntun lọ́yọ̀ọ́ bàbá wa onírìṣà ẹ má fàdé ìtọrẹ o ẹ má kọ́rọ̀ Olúwo ṣẹ́ o. ẹ má dàdé fún obìnrin bíi tolúwo. kó má lọ jẹ́wọ́ láwàdí náà wọ́n máa dé o. kẹ́ ẹ̀ bá múra Ìgbò máa wọlé lẹ́kọ̀ọ́ kẹ́ bá dìbò ẹ̀yin Àwórì ẹ ti ń sùn. wọ́n gbòòrò jáde. oró kẹ ọlọ́mọ̀jẹ̀kẹ́ ẹ má bàṣẹ ṣe jẹ́ o. láti gbà o. torí kẹ́ bá gbòòrò jáde ní ìbọn ìyọ̀rọ̀ àfẹ̀sì kóbìnrin má mọ́rọ̀ o. àwọn náà mọ̀ wọ́n máa gidi tó máa ń dà sí lẹ́kọ̀ọ́ àwọn káwọn ọmọ ọ̀tá síta obìnrin ò ní fẹ́ jáde. ṣé ebi òun pọ̀ mọ́ ọ̀tá náà. àwọn àti fún àwọn èèyàn ní ṣéǹjì tí wọ́n fẹ́.
à ń gbowó Júdásì. àrí àwọn wo ni àwọn yẹn kẹ. àánú yín dẹ̀ ń ṣe mí. ẹ máa sá kíjokíjo o. ẹ̀yin agbèrò ẹ padà sí ẹ̀yin Yorùbá. mo ti rí àwọn agbèrò, mo ti rí agbèrò èyí jẹ́ pé ọlọ́kadà rẹ̀ ń gbowó, Haúsá rẹ̀ ń gbowó ọlọ́kadà nífàkọ̀ Ìjàyè. Ìfàkọ̀jàyè kẹ̀. ẹ lọ sí mile 2 Másámásá Sẹ̀lẹ̀ express. kí náà pé Alábà tí ìwọ trade fair àwọn alágbára bẹ̀. mo wí yín bàbá. mo Olúwa sọ mi rè mo ń sọ. Jésù ọmọ Màríà èdè ilẹ̀ Yorùbá o. kí ló wá mú bẹ̀. kó wá mú. ọkọ̀ ìròyìn ẹ̀ náà mú wá. ọ̀rọ̀ rẹ̀ rán mú wá o. bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ rẹ̀ dẹ̀ yìí ó mú ní lára dá o. bẹ́ẹ̀ni. kéèyàn bá gbàdúrà kó bá bẹ̀rẹ̀ sí ní kọrin Dáfídì, ṣé Dáfídì jọ máa Abẹ́òkúta wà. ìgbà yẹn bàbá wa ń kí Ọ̀ṣun, ń kí Ṣàngó. àrẹ èèyàn alẹ́ àrẹ kí wọ́n bá ń lọ sí ká bá ń rìnrìn àjò. iṣẹ́ máa rẹrù báyìí kó máa kunú mọ́tò kẹ. ẹni ń takò dẹ̀ ní sílíbẹ̀. ṣó o gbọ́dọ̀ gbé ẹ̀bẹ́ ìrìhun ṣẹlẹ̀ níjẹ̀bú ẹ̀ ń lọ gbágẹ̀mọ. ṣe la ka sáàmù sí. wọn ò rántí ni. mo gbọ́ bàbá kan nù kíní lánàá ló ń bá wọn oníṣẹ̀ṣe lérí pé wọ́n máa jóògùn máa pọ̀ ẹrú rà gbó. máa jóògùn máa pọ̀ ẹrú rà gbó. ẹnu ò bò ó. ìgbà kan ni mo wà ní kékeré a máa ń kọrin kan olóòtú. bàbá báwo lẹ ti kọ. à ń pé àtàrẹ kò pààyàn àtàrẹ kò pànìyàn ó ń bani láwọ̀ jẹ́ kò pànìyàn. àtàrẹ kò pànìyàn ó ń bani láwọ̀ jẹ́ kò pànìyàn. àtàrẹ kò pànìyàn. ẹ máa ṣe ìsìn tiyín kẹjá káwọn oníṣẹ̀ṣe má ṣe tiwọn. ìyá náà wá nọ́mbà ní. wọ́n nà ní pàǹkẹ́rẹ́. ó ń wó kìkì ni. adélérà máa kùn. ẹ̀bẹ́ ẹgbọ́n nǹkan Mósè Orímọládé wí. kí ẹ má kórìṣà wọn kúrò nílé wọn. ẹni bá fọwọ́ ra ẹ̀ kó kúrò kó gbà pé òun rè kó kúrò. òun èmi bá nínú òwe Kérúbù àti Séráfù ni ọ. ẹ má lọ bá wọn kó. ẹ má bá wọn kó kẹ bá wàásù fún kó bá gbàgbọ́ kó bá là kó dànù òun rè kó dànù fún rárá ẹ. kí n ti ìsìnkàn yìí. tọ́lọ́run ra yín. ṣáà kéré-kéré eégún rè yín náà. Mósè. Mósè wò ń bẹ̀. ààrẹ Sunday Ọ̀kọ́là. ókè Ìgbòho. Ìgbòho Olódùmarè. tọ́. òun rè Jésù wa. ọmọ kékeré wà é kàwé ẹ̀rẹ̀pọ̀ òun bèbè ọ́fíìsì. Olúwa sọ mi pé òun rè yàn mẹ́rìírí ìgbòho rẹ̀ rí mẹ́mọ̀ rí ẹ̀mẹ́ ní bá jáde rí máa mọ̀ ní. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ mọ̀ tí mẹ́jọ́bì fàájì sí wọ́n ṣe kó ìkìlẹ̀ kọjá ní ṣọ́ọ̀ṣì. Jésù wá lé yẹn ìyá rán pé kó wá gbàlẹ̀ Yorùbá là ṣàgbára Ọlọ́run rírán o ṣoògùn ní o kò bá jó ògùn jọyìn Yorùbá dìtẹ̀ mọ wúsá tẹ púpọ̀ mọ́ra yín. mo tẹ gbọ̀gbọ́n ní àwọn kan lọ gbé Fúlàní wọ́n lọ gbé Fúlàní wọ́n gbé ọdẹ Ìbàdàn bí wàhálà yìí máa ṣẹlẹ̀ Ìbàdàn ni. bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ ọjà sẹríà Ìbàdàn ni. bẹ́ẹ̀ni àwọn náà ni. kí n ṣe yín l'Ìbàdàn. bàbá. téèyàn bá sòótọ́ ẹgbọ́ ṣòtítọ́
kó tún ṣòdodo ṣòtítọ́ o kó tún ṣòdodo ẹni bá ṣòtítọ́ ni mọ́lẹ̀ gbè. Kí ó nígbàgbọ́ wọn wá wí yóò títọ́ kí mùsùlùmí máa sọ òtítọ́ káwọn yéé pàdùpà lẹ́sẹ̀ àbáláyé bá máa sọ. àwọn á ní aṣọ òtítọ́ náà. Ẹ ṣe káwọ́ òótọ́ ká máa sọ òótọ́ náà.